Bàbá yìí tó ń bẹ lára ẹ̀ àròlé. Bàbá yìí tó ń bẹ lára ẹ̀ àròlé. Àròlé ìdá lọ́mọ àròlé. Iṣẹ́ akádá lọ́mọ àròlé. Ọmọ dáadáa làrò lé lọ́dọ̀ mi o. Ọmọ dáadáa làrò lé. Iṣẹ́ àkàwọ̀ ọmọ dáadáa. Mo gbọ́ pé o máa bá o lè. Ẹ máa nà o. Ẹ bá sọ̀rọ̀ àrùn. Ọmọ dáadáa làrò lé lọ́dọ̀ mi. Iṣẹ́ àkàwọ̀ ọmọ dáadáa. Ẹ má bá mi, ẹ má bá ta o. Àrùn lé. Ẹ má sọ̀rọ̀ lẹ́yìn. الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لا إله أنت سبحانك إني كنت من الظالمين. Nínú tìlẹ̀ olùṣàgùn yé mo mà dé. Nínú tìlẹ̀ olùṣàgùn yé mo mà dé.
Thank you.